Àròjinlẹ̀ òwe Yorùbá. Àròjinlẹ̀ òwe Yorùbá. Mo kí wa káàbọ̀ lọ́sẹ̀ yìí sí ètò yín, ètò wa Àròjinlẹ̀ òwe Yorùbá. Kó tó di pé a ó tẹ̀síwájú lọ́sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ṣáájú wípé ẹyẹ méjì kì í jáṣá. Orúkọ mi a máa jẹ́ arákùnrin Oyèwọ̀lú Zaccheaus, tí gbogbo èèyàn mọ̀ sí Cfrodram. Kó tó ti gbé a wọnú ètò náà lọ ní pẹrẹwu lónìí, mo fẹ́ fi àkókò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá nílé, wípé a dúpẹ́ lọ́wọ́ yín gan-an fún ìtẹ́tísí yín àti wíwò yín. Bákan náà, lórí ètò wa lónìí, mo sì gbà á ládùúrà wípé ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò lónìí, nítorí adébí iṣẹ́ má ṣe é, òun làwọn èèyàn ń pè ní àgbà ọ̀lẹ. Lónìí òwe mẹ́ta náà la tún mú wá fún wa lọ́sẹ̀ yìí. Nítorí àkókò wa, ẹ má gbàgbé o pé mo ti sọ ṣáájú pé láìpẹ́ ní kò pẹ́ kò jìnnà yìí, láìpẹ́ a ó máa bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọ̀tọ̀kùlú àti àwọn àgbààgbà wá sórí ètò yìí láti lè máa fún wa ní àwọn òwe tó jẹ́ gbàǹkangbè. Ṣùgbọ́n kó tó di pé a ó bẹ̀rẹ̀ sí ní máa gbé àwọn àgbààgbà wá sórí ètò Àròjinlẹ̀ òwe Yorùbá, òwe tí ọ̀sẹ̀ yìí tí mo mú wá fún wa ló wí pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú rẹ̀ lóṣòó. Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú rẹ̀ olóṣòó, òun lòwe àkọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì wí pé ọ̀kẹ́rẹ́ tí yóò bá gun igi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ yóò mú ṣánṣán. Ọ̀kẹ́rẹ́ tí yóò bá gun igi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ yóò mú ṣánṣán, òun lòwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wí pé orí ẹni máa ṣúpó kì í jẹ́ káláìsàn ó sàn. Orí ẹni máa ṣúpó kì í jẹ́ aláìsàn ó sàn. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Ṣé kí n rán yín létí lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ? Òwe àkọ́kọ́ wí pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú rẹ̀ lóṣòó. Èkejì, ọ̀kẹ́rẹ́ tí yóò bá gun igi ọ̀gẹ̀dẹ̀, èékánná rẹ̀ yóò mú ṣánṣán. Ẹlẹ́ẹ̀kẹta wá wí pé orí ẹni máa ṣúpó kì í jẹ́ káláìsàn ó sàn. Òwe tó wà nílẹ̀ fún wa lọ́sẹ̀ yìí rèé. Gẹ́gẹ́ bí ẹ sì ti mọ̀ bí ẹ ti máa ń ṣe àwọn ìtumọ̀ òwe yìí tàbí ohun tá a lè lò wọ́n fún, ẹ bá wa tẹ̀ ẹ́ ránṣẹ́ sí àpò ìfìwéránṣẹ́ tó ń bẹ ní ìsàlẹ̀. Bí a bá sì ti rí èsì yín, tá a bá sì ti rí ọ̀rọ̀ yín, àwa náà yóò dé èsì padà bí ẹ bá ti gbà á. Ẹ má gbàgbé wípé àwọn ẹ̀bùn kéékèèké kan wà fún wa láti jẹ ní ilé iṣẹ́ ìránṣẹ́ Cfrodram. Nítorí àkókò wa, mo ti fẹ́ máa lọ lọ́sẹ̀ yìí o, ṣùgbọ́n kí n tó máa lọ, mo fẹ́ sọ wípé a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ wípé ẹ̀ ń gbọ́ wa, ẹ sì ń wò wá. Ilé àti ọ̀nà yín kò ní dàrú. Àlàáfíà títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Àlàáfíà ni mo fi wá sílẹ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.